ọ̀nà ẹlẹ́ẹ̀kẹta tí wọn náà fi wò pé mo ti dángájíá, mo ti tọmọkùnrin ṣe mẹ́lọ lọ́hùn wí lọ́dọ̀ tèmi náà, ó ní wípé sẹ́nu rẹ̀ bò, ṣé ẹnu rẹ̀ bò, ọ̀ọ́ya agbọ́tẹ̀kù ròfẹ́yẹ agbọ́tẹ̀yẹ ròfẹ́kù. Ara àwọn ọ̀nà gbòógì tó fi mọ̀ pé mẹ́lọ lọ́hùn wí lọ́dọ̀ ti ẹnu tó ẹjọ́ ìyálé ọtí rò fún ìyàwó, ẹjọ́ ìyàwó ọtí rò fún ìyálé. Ìyàwó méjì kì í ṣe tiẹ̀, mọ́ dábàá rẹ̀ ọ̀ padà dá lérú ni. Kò yí ọba ẹ̀ ní ìsìn tí ẹnu rẹ̀ ò bá ti lè bò, kọ́ ọ nílà káyè débi wípé ọ̀rọ̀ ìyálé kò kan ìyàwó, ọ̀rọ̀ ìyàwó kò kan ìyálé. Ọ ìṣe ìyàwó méjì o, ẹni tí bá ń sọ fún ọ pé ìyàwó méjì ni ọ mẹ́lọ lọ́hùn wí gbèsè pè. Kí ni mo sọ? Gbèsè pè. Bí bẹ́ẹ̀ kọ́ kò sí ìsinmi fún ọ o, kò sí ìsinmi fún ọ. Mò ń tẹ̀ mọ́ ilé tí o, mò ń sọ ní ìsín o, ní ti ń da ọ̀pọ̀lọpọ̀ lérú ni mò ń sọ fún ọ kí ìwọ tó tún fẹ́ wọ̀ ọ̀hún. Àwọn àmúyẹ kẹta nu, ìwọ tó bá ti wo 1 tó ti wo 2 rèé wò ó kó tó mọ̀ bóyá ó ti dángájíá lọ́kùnrin. Alájíkẹ́rí iná.